Praise the Lord. Praise the living Jesus. Hallelujah. There is nothing like the blood of Jesus.
And I pray the blood will avail for us today again in Jesus' name. Amen. Mo se gbadura pe eje na yo fun wa ni isegun loni loruko Jesu. Amen. Amen. Let us pray. Eje ki a gbadura. Father, in Jesus' name, King of glory, we lift you high, we exalt your name. We appreciate you, O Lord, Father, for what you have been doing right from the commencement of this service. We say thank you, Jesus, in Jesus' name. Amen. And Father, as we are going to the ministration of the word, your word says, now you are clean through the word that I speak unto you. As you are going to speak your word into our life this morning, O Lord, let your word cleanse us in Jesus' name. Amen. Let us see ourselves in your word, O Lord, and let our life be totally transformed in the name of Jesus. Amen. The Lord, as you speak your truth into our life, let it sanctify us and purify our life in Jesus' name. Amen. And the moment you are going to use, O Lord, more unction, O Lord, Father, from above to function, release upon her in Jesus' name. At the end, O Lord, let us have the cause to glorify your holy name. In Jesus' mighty name, I pray. Amen. Praise the Lord. Hallelujah. 1 Kings 21. We are more back in Ori kokonleni ogun. From verse 25 through to 29. Lati ese karunleni ogun titi de ese kerin dini okuse kokondini ogbon. 1 Kings 21. We are more back in Ori kokonleni ogun. 25 through to 29. Lati ese karun dini ogbon. But there was none like unto Ahab, which did sell himself to work wickedness in the sight of the Lord, whom Jezebel his wife stirred up, and did very abominably in following idols, according to all things as did the Amorites, whom the Lord cast out before the children of Israel. And it came to pass, when Ahab heard those words, that he rent his clothes and put sackcloth upon his flesh and fasted and lay in sackcloth and went softly. And the word of the Lord came to Elijah the Tishbite, saying, seest thou how Ahab humbleth himself before me? Because he humbleth himself before me, I will not bring the evil in his days, but in his son's days will I bring the evil upon his house. Ṣugbọn ko si enikan bi Ahab ti o ta ara re lati sise buburu ni waju Oluwa eni ti Jezebel aya re nti wo si se ohun ira gidigidi ni titọ orisa leyin gege bi gbogbo ohun ti awon ara Amori se ti Oluwa ti le jade ni waju awon omo Israeli wo si se nigba ti Ahab gbọ oro won ye wo si fa aso re ya wo si fi aso ofo si ara re wo si gbawe wo si dubule ninu aso ofo wo si nlo je oro Oluwa si to Elijah ara Tishbi wa wi pe iwo ri bi Ahab ti re ara re sile niwaju mi nitori ti o re ara re sile niwaju mi emi ki yo mu ibi na wa ni ojo re ni ojo omo re ni emi o mu ibi na wa sori ile re. I pray this day. Mo gbadura loni. Every evil we are passing through as a result of our parents' sin. Pe awon ibi ti a nla koja nipa ese ti awon obi wa ti se. By the power and in the blood. Nipa agbara to nbe ninu eje. The Lord will remove it in Jesus' name. Oluwa yo mu kuro ni oruko Jesu. Today is our family week. Oni je ose idile. The Lord wants to visit our foundation. Olorun fe be ipinle wa wo. Right from our ancestors. Bere lati awon baba nla wa. All evil that have been passed on to our generations. Awon ibi eyi to ti re koja si iran ti wa. Through the blood. Nipase eje. The Lord will set us free. Olorun Oluwa yo tu wa. I say the Lord will set us free. Ori Oluwa yo tu wa sile. We know we are in the month of purging. A wa ninu amo pa wa ninu osu enu mo. We were told last week that we inherited sin through the blood. A so fun ani ose to koja pe nipase eje ajogun ese. It's not only sin we inherited through the blood. Ke ki ise ese nikan la jogun nipase. We inherited troubles. Ṣugbọn a tun jogun isoro. We inherited woes. Ajogun egbe. Curses. Egun.
from our ancestors. Láti ọ̀dọ̀ àwọn babańlá wa. Because of the kind of life they have lived. Nítorí ìgbé ayé yìí tí wọ́n ti gbé. From what we read here about Ahab the king of Israel. Ní ibi tí a kàyé nípa ọba Ahabu ọba Ísíráélì. He did wickedly before the Lord. Ó ṣubú ìwà búburú níwájú Olúwa. He did many wicked things. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwà búburú. Including that of the murder of Naboth because of his vineyard. Àti nípa ti arákùnrin Naboti nípa ti ọgbà rẹ̀. He murdered him. Wó pa. Through his wife. Nípasẹ̀ ìyàwó rẹ̀. The Lord pronounced curse upon him. Ọlọ́run wá fi gégùn. The Lord wanted evil to happen in his days because of the things, evil things he has done. Ọlọ́run fẹ́ kó ṣẹlẹ̀ ní àkókò tirẹ̀ nítorí àwọn iṣẹ́ ibi tí ṣe. But simply because Ahab prayed. Ṣùgbọ́n nítorí pé Ahabu gbàdúrà. He humbled himself before the Lord at that very particular moment. Ó rí ara rẹ̀ sílẹ̀ níwájú Olúwa ní àkókò náà. The Lord now says. Olúwa wá wí pé. I will not bring the evil to pass in Ahab's days again. Ó wá wí pé òun ò ní mú kí ibi náà kí ó wá kí ó ṣẹlẹ̀ ní àkókò ti Ahabu. But in the days of his son. Ṣùgbọ́n ní àkókò ní ọjọ́ ti ọmọ rẹ̀. Fulfilling the proverb that our fathers have eaten the sour grapes. Èyí tó mú ṣe òwe ni wípé àwọn bàbá wa ti jẹ èso àjẹ. And children's teeth are set on edge. Fẹ̀yìn àwọn ọmọ sì kan. Though the Lord has said he will not want people to mention this proverb again. Bó tilẹ̀ jẹ́ pé Olúwa ti sọ pé òun ò ní jẹ́ kí wọ́n pa orí òwe yìí mọ́. That whosoever sins he will judge. Ẹnikẹ́ni tó bá dẹ́ṣẹ̀ lòun yóò ṣèdájọ́ rẹ̀. Say the soul that sinners shall die. Bí ẹ̀ṣẹ̀ ọkàn tí ó bá dẹ́ṣẹ̀ ni yóò kú. But still we still see today that many things are still happening to us that is not as a result of our own sins. Ṣùgbọ́n lónìí a ṣe eré síbẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ sí wa tí kì í ṣe pé nípasẹ̀ ẹ̀ṣẹ̀ wa ni ó fi ń ṣẹlẹ̀. Then how do we escape? Báwo ni a ó ṣe wá sá àsálà? And God said he will not require it again. Tí Ọlọ́run sì sọ pé òun ò ní bèrè bẹ́ẹ̀ mọ́. And yet we are still passing through some things. Síbẹ̀ a sì tún la àwọn nǹkan kan kọjá. That is as a result of the causes. Nípasẹ̀ ègún. That is the more reason our foundation needed to be purged by the blood. Èrèdìrè tó ṣe jẹ́ pé ìpínlẹ̀ wa nílò pé kí a fọ̀ mọ́. I want us to read some examples in the Bible before we go and pray. Mo fẹ́ kí a wo àwọn àpẹẹrẹ kan nínú Bíbélì kí a tó lọ gbàdúrà. Let's see the book of Matthew 27. Ẹ jẹ́ kí a wo ìwé Matthew orí kẹta. Dínní ọgbọ̀n. When Jesus was to be crucified. Ní ìgbà tí ọfẹ kan Jésù má gbélébù. Pilate told people. Pilato sọ fún àwọn ènìyàn. That I have no hands in the death of this man. Ó sọ fún àwọn ènìyàn wípé òun kò ní ọwọ́ nínú ikú arákùnrin yìí. But the people said, let his blood be upon us. Ṣùgbọ́n àwọn ènìyàn náà wípé jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kí ó wà lórí wa. Let's read verse 24. Ẹ jẹ́ kí a wo ẹsẹ̀ kẹrin lé ní ogún. When Pilate saw that he could prevail nothing but that rather a tumult was made, he took water and washed his hands before the multitude, saying, I am innocent of the blood of this just person. See ye to it. Then answered all the people and said, his blood be upon us and on our children. Nígbà tí Pilato rí pé òun kò lè borí ní ohunkóhun ṣùgbọ́n pé akúkú sọ gbogbo rẹ̀ di ariwo, ó bu omi, ó sì wí ọwọ́ rẹ̀. Ní ojú ìjọ ó wí pé ọrùn mi mọ́ kúrò nínú ẹ̀jẹ̀ ènìyàn olóòótọ́ yìí ẹ máa bójútó. Ní ìgbà náà ni gbogbo ènìyàn dáhùn wọ́n sì wí pé kí ẹ̀jẹ̀ rẹ̀ wà ní orí wa àti ní orí àwọn ọmọ wa. You see what the people said? Ẹ gbọ́ ohun tí àwọn ènìyàn wọ̀nyí sọ. Genesis chapter 9. Ìwé Genesis orí kẹsàn-án. The matter is from verse 18 to 27. Ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejì dín ní ogún títí dé ẹsẹ̀ kẹta dín ní ọgbọ̀n. But I want to read verse 26. Ṣùgbọ́n mo fẹ́ ka ẹsẹ̀ kẹrin dín ní ọgbọ̀n. Let me read from verse 24. Ẹ jẹ́ ǹkan láti ẹsẹ̀ kẹrin lé ní ẹsẹ̀ kẹrin lé lógún. And Noah awoke from his wine. And knew that his younger son had done unto him.
And he said, cursed be Canaan, a servant of servants shall he be unto his brethren. And he said, blessed be the Lord God of Shem, and Canaan shall be his servant. God shall enlarge Japheth, and he shall dwell in the tent of Shem, and Canaan shall be his servant. Noah si jikuro ni oju oti waini re, o si mo ohun ti omo re kekere se si, o si wi pe igbe ni fun Kenani, iranse awon iranse ni yo ma se fun awon arakunrin re, o si wi pe olubukun ni Oluwa Olorun semu, Kenani yo ma se iranse re, Olorun yo mu Jafeti bile, yo si ma gbe ago semu, Kenani yo si ma se iranse won. Canaan was caused by Noah here. Canaan was caused by Noah. Kenani, afi Kenani re nibi bayi nipasẹ Noah. But Canaan was not the one who sinned. Ṣugbọn Kenani kọ ni ẹni to dẹṣẹ. But his father. Ṣugbọn baba re. According to verse 22. Ni ti a ba wo ẹsẹ keji ni ogun. The father was intoxicated, that was Noah. He was intoxicated because of the wine he drank. Tori pe baba re mu oti nipasẹ oti to mu o ti mu oti yo. Then he lied naked. O wa sun gbali sile gbalaja ni iwo. Then one of his children saw him harm. Ọkan ninu awon omo re ri. Instead of him to cover him, he would not do that. Kaka ko fi aso bo ko se be. He went to call other brothers. O wa pada lo pe awon arakunrin. And when the father now awoke. Ni igba ti baba re ji. He knew what harm has done. O mo ohun ti o se. That instead of him to cover him when he sees his father's nakedness, he went to tell others. Maybe he was even mocking, laughing. Come and see that Joe. He's already intoxicated. He's drunk. Come and see him how he's naked. Bóyá ó ti ẹ̀ ń fi bàbá rẹ̀ ṣe ẹ̀yẹ́ ni pé ha ẹ máa wá wo bàbá ó bó ṣe sùn gba alásàsílẹ̀ lẹ́yìn tó mọ tí yóò ní ìhòhò. When the father woke up. Ní ìgbà tí bàbá rẹ̀ jí. It was Ham that sinned. Òun ni ẹni tí ó dẹ́ṣẹ̀. See verse 21. And Ham, the father of Canaan. Ẹ wo ẹsẹ̀ kọkànlé ní ogún. 22. Ẹsẹ̀ kejì lé ní ogún. Hamu baba Kenani sì rí ìhòhò baba rẹ̀. Let's now see the person that Noah caused here. Ẹ jẹ́ kí a wá wo ẹni tí Noah fire. He caused Canaan, his son. Ṣùgbọ́n Kenani ọmọ ló fire. He say, cursed be Canaan, a servant of servants shall he be unto his brethren. Ó wí pé ìgbé ni fún Kenani, ìránṣẹ́ àwọn ìránṣẹ́ ni yóò máa ṣe fún àwọn arákùnrin rẹ̀. Let's see Second Kings. Ẹ jẹ́ kí a wo ìwé àwọn ọba kejì. Chapter 5. Orí karùn-ún. This is when Naaman came to the man of God. Ní ìgbà tí Naaman wá sí ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run. Elisha the prophet. Elisha ti ṣe wòlíì. The Lord used Elisha for Naaman for his healing from leprosy. Ọlọ́run lo Elisha láti wo Hamani sàn kúrò nínú àrùn ẹ̀tẹ̀ rẹ̀. Naaman came back to offer gifts to the man of God. Hamani wá padà wá láti wá fi ẹ̀bùn fún ìránṣẹ́ Ọlọ́run. But the man of God could discern, say this is not the right time to collect gifts. Ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run pinnu wípé kì í ṣe àkókò rẹ̀ láti máa gba ẹ̀bùn. So Naaman was going with all his gifts. Naaman sì ń lọ pẹ̀lú àwọn ẹ̀bùn rẹ̀. But Gehazi, his servant, ran after in covetousness. Ṣùgbọ́n Gehazi, ìránṣẹ́ wòlíì, ó tẹ̀lé ó kẹ́tọ̀ nínú ojú kòkòrò rẹ̀. To collect at least a portion of all Naaman has brought to the man of God. Láti gbà nínú àwọn ohun wọn ni tí Naaman sì gbé wá fún ìránṣẹ́ Ọlọ́run. And Naaman gave him double portion. Òun lọ láti gba ìpín kan ṣùgbọ́n Naaman fún ní. When he came back, the man of God said, where have you been? Nígbà tó padà dé ìránṣẹ́ Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ̀. He lied. Ó pa irọ́. Then curse come upon him. Ó wá fi ègún, ó wá re fi, ó wá fi kú. Let's see verse 27, which is the last verse of 2 Kings 5. Ẹ jẹ́ kí a wọ ẹsẹ̀ kẹta. Dín ní ọgbọ̀n tí ń ṣẹsẹ̀ tó kẹ́yìn ní orí karùn-ún. The leprosy therefore of Naaman shall cleave unto thee and unto thy seed forever. Nítorí náà ẹ̀tẹ́ Naaman yóò lẹ̀ mọ́ àti irú ọmọ rẹ títí láé. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. There are many things we are passing through, as I said the other time, that are as results of our parents' sin. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni à ń là kọjá gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú tó jẹ́ pé nípasẹ̀ ẹ̀ṣẹ̀ tí àwọn bàbá wa ti ṣẹ̀ ni. We parents, what are we sowing for the generation of our children?
àwa ò bí kí ni ohun tí à ń gbìn sílẹ̀ fún àwọn ìran wa tó ń bọ̀ wá. I had something yesterday, it baffled me and I bled in the spirit. Mo gbọ́ nǹkan kan ní àná tó jẹ́ pé ó yà mí lẹ́nu tó jẹ́ pé ó sì mú ìbànújẹ́ ọkàn bá mi. Please listen attentively and check your own life as parents. Ẹ jẹ́ kí a tẹ́tí sílẹ̀ dáradára kí a gbọ́ kí a sì yá ayé wa wò gẹ́gẹ́ bí òbí. There are some bricklayers, they used to gather under a tent seeking for somebody that will employ them for a daily work. Àwọn bricklayer wà tó pé wọ́n máa ń kóra wọn jọ pọ̀ ní abẹ́ ibì kan láti mú ààrẹ sí àwọn èèyàn tí yá wá gbà wọ́n fún iṣẹ́. What I'm saying is in our area, it's not a story. Ohun tí mo sọ kì í ṣe ìtàn, ohun tó ṣẹlẹ̀ ní agbègbè tí a gbé. So somebody came and park and say, I want to engage you, we have special work we want to do. Follow me, they entered the car about 6. Ẹnìkan wá ó pààkì mọ́tò sí ló wá sọ fún ẹ pé a ní iṣẹ́ ta fẹ́ fún yín ẹ tẹ̀lé mi, àwọn bíi mẹ́fà sì bá wọnú ọkọ̀. When they got to the express. Nígbà tí wọ́n dé òpópónà. Those that are in the car, they brought out gun. Àwọn tó wà nínú mọ́tò wọ́n fa ìbọn yọ. You have to cooperate because of your life. Ẹni láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa torí ẹ̀mí. You don't cooperate, we will kill you right here. Tí ẹ ò bá fọwọ́sowọ́pọ̀ á pa yín lẹ́sẹ̀kẹsẹ̀ níbí. They became gentle. Wọ́n wá rọ kalẹ̀. They could not do anything. Wọn ò lè ṣe ohunkóhun. They now cover their faces. Wọ́n bò wọ́n lójú. The 6 of them. Àwọn mẹ́fẹ̀fà. So they were taking them away. Wọ́n wá gbé wọn lọ. They did not know where they take them, where they took, they did not know. Ibi tí wọ́n gbé wọn lọ wọn ò mọ̀. The only thing is that when they got to where they were going, they brought them down from the car. Ohun tí wọ́n mọ̀ ní pé nígbà tí wọ́n gbé wọn débi tí wọ́n lọ, wọ́n gbé wọn bọ́ lẹ́nu mọ́tò. With the eyes covered. Pẹ̀lú bí wọ́n ṣe bò wọ́n lójú. They brought them into a house. Wọ́n wá mú wọn wọ inú ilé kan. I don't want to mention the name of the house because I don't want devil to laugh. Mi ò fẹ́ dárúkọ inú ilé yìí tó pé tí sàtánì kó bá máa rẹ́rìn. It's saddening. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn. But a house of worship. Ṣùgbọ́n ibi ilé ìjọsìn. They entered. Wọ́n wọ ibẹ̀. It is in that house of worship they uncover their faces. Nígbà tí wọ́n wọnú ilé ìjọsìn yìí ni wọ́n wá ṣí ojú wọn. The house of worship is incompleted. Ilé ìjọsìn yìí wọn ò tí ì kan tán. Like this pillar, there are about 4 pillars in the front. Ó ní òpó mẹ́rin níwájú. They have already cast the beam inside. Tí wọ́n ti ṣe òpó rẹ̀ sílẹ̀ láti gbé láti rí. The iron, they have already cast the iron inside. Wọ́n ti kí àwọn irin sínú rẹ̀. So they want to fill it with concrete. Ó kú kí wọ́n rọ kọ̀nkéré sí. If you are sleeping, praise the Lord. Tó bá ń sùn kí hallelujah. Amen. Amen. They now met 6 ladies there as well. Wọ́n wá bá àwọn obìnrin mẹ́fà bákan náà níbẹ̀. They now took each of these ladies. They took 4 of them. Wọ́n mú àwọn mẹ́rin obìnrin yìí. They put each inside the pillar. Wọ́n wá rí wọn bọnú òpó yìí lẹ́yọ kọ̀ọ̀kan. They told the bricklayers they brought. Wọ́n wá mú sọ fún àwọn bricklayer tó kó wá. We are concrete them. Ó yẹ bẹ̀rẹ̀ sí ní ìjà kọ̀ọ̀kẹ́rẹ́ sí láàyè. I know we will shout. Mo mọ̀ pé a pariwo. But what are we also doing for our future generation? Ṣùgbọ́n kí ni àwa náà ń ṣe fún ìran wa tó ń bọ̀ ìran ọjọ́ iwájú wa? These people they were shouting, hey, we have never done this kind of job o. If you don't cooperate, we will kill you, we have told you. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní parọ́ àmọ́ tí ìṣerú iṣẹ́ báyìí rí o, wọ́n ní tẹ́ ẹ̀ bá fọwọ́sowọ́pọ̀ àwọn apá yín. This lady was crying. Àwọn obìnrin yìí ń sẹ́kún. Begging. Wọ́n bẹ̀bẹ̀. They will not listen. Wọ́n gbọ́. They put them inside the beam, the pillar, and they concrete them alive. Wọ́n gbé wọn sínú igi tí wọ́n ti kàn sílẹ̀ àti erin, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní da kọ̀nkéré sí wọn, wọ́n sì sin wọn bẹ̀ láàyè. So tell me. Wá sọ fún mi. How will the unborn children of those people? Báwo ni ọjọ́ iwájú àwọn ènìyàn wọ̀nyí, àwọn ọmọ wọn tí wọn ò tí ì bí nísìnyí, báwo ni ọjọ́ iwájú àwọn ènìyàn yóò ṣe rí? Even when they gave their life to Jesus. Bó bá tilẹ̀ fi ayé wọn fún Jésù gan. Before they will be totally free. Kó tó di pé wọ́n á ti ẹ̀ gba òmìnira. They will need to wrestle. Wọ́n á nílò láti jìjà kadì. They will need to suffer. Wọ́n á nílò láti jìyà lọ́pọ̀lọpọ̀. When they finish the work, they cover their faces again. Right away inside the house of worship. Nínú ilé ìjọsìn yìí gan, bó ṣe parí iṣẹ́ kan kéré tán, wọ́n tún dé wọn lójú padà. So they did not know even the environment they were. Wọn ò tilẹ̀ mú agbègbè bí tí wọ́n gbé wọn lọ. They took them inside the car. Wọ́n kó wọn sínú mọ́tò. When they go to express far, they just dump them somewhere to find their way back home. Nígbà tí wọ́n gbé wọn dé ọ̀nà jínjìn ní orí afárá, wọ́n dá wọn sílẹ̀ níbí kan. It's one of them that was now narrating the ordeal. Ọ̀kan nínú wọn ló wá ṣe ń ṣàlàyé ohun tó ṣẹlẹ̀. Not only that. Kì í ṣe yìí nìkan. I had a story of a policeman. Mo gbọ́ ìtàn ọkùnrin ọlọ́pàá kan. In the station where he was.
Ní ibi tó ti ń ṣiṣẹ́. An accident took place. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ṣẹlẹ̀. One man ran on a graduate. Ọkùnrin kan sáré tó jẹ́ pé ó ti kẹ́kọ̀ọ́ gboyè. He was driving. Òun ló ń wa ọkọ̀. I knocked one graduate down. Ó wá fi ọkọ rẹ̀ gbá ọkùnrin kan. That was serving. Ẹni tí ó ń ṣe agùnbánirọ̀ lọ́wọ́. And that one died. Ìyẹn wá kú lẹ́sẹ̀kẹsẹ̀. So the man that knocked down the boy begged that policeman. Ọkùnrin tó wa mọ́tò tó pa ènìyàn yìí, ó bẹ ọkùnrin ọlọ́pàá yìí. Please. Yẹ jọ̀wọ́. Tell me your time. Sọ fún mi tó bá fẹ́. I will give it to you. Èmi á fún fún ọ. So that one gave him his time and he settled him. Ìyẹn fún ní iye tó fẹ́, wọ́n sì parí rẹ̀ síbẹ̀. So they buried him something like that, no one heard. Wọ́n parí ọ̀rọ̀ náà síbẹ̀, kò sí ẹnikẹ́ni tó gbọ́ nípa rẹ̀ mọ́. They did something to the corpse of the copper. Wọ́n ṣe ohun tó hùn wọ́n pẹ̀lú òkú arákùnrin yìí. Do you know? Ǹjẹ́ o mọ̀ bí? One day he was still in that station. Ó ṣì wà ní ilé ibi tó ti ń ṣiṣẹ́ yìí nípínlẹ̀ Ogun police station yìí. So at the juncture where one man knocked down a copper. Òkìbi gangan tí wọ́n ti gbá ọkùnrin agùnbánirọ̀ yìí tí wọ́n ti gbá. They had another accident there. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ mìíràn ṣẹlẹ̀ níbẹ̀ gan. There were shoutings, crying all around. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n sẹkún. This policeman heard. Ọkùnrin ọlọ́pàá yìí gbọ́. What happened? He rushed there. Kí ló ṣẹlẹ̀? Ó sáré síbẹ̀. When they told him to arrest the person that caused the accident. Nígbà tó sọ wípé o ní láti mú ẹni tó ṣokùnfà ìjàmbá ọkọ̀ yìí. Alas. Kíyèsí. The person that died that was knocked down was his own son. Ẹni tí mọ́tò gbá gan tó lu ṣubú lulẹ̀ tó kó jẹ́ ọmọ rẹ̀ gan. He has finished his service. Ẹni tó ṣẹ̀ parí agùnbánirọ̀. He was coming back home. Ó ń padà bọ̀ wá sílé. To come and tell his father in the station. Láti wá sọ fún bàbá rẹ̀ ní station. That well, I'm home at last. Pé olóòpin gbogbo rẹ̀ o, mo ti dé, mo ṣe tán. At that very juncture. Òpópónà yẹn gan. A car knocked him down too. Níbẹ̀ ni ọkọ̀ ti gbá òun náà. It's a true life story I'm telling you. Ó jẹ́ ohun tó ṣẹlẹ̀ gan ni. We are going to pray this morning. À ń lọ gbàdúrà ní òwúrọ̀ yìí. And the Lord will have mercy. Olúwa yóò sì ṣàánú. I said the Lord will have mercy. Mo wí pé Olúwa yóò ṣàánú. Look at the people in the time of Jesus. Wo àwọn ènìyàn ní àkókò ti Jésù. They said, crucify him, let his blood be upon us and upon our children. Wọ́n wí pé wọ́n má gbélébò, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wà lórí wa, kó wà lórí àwọn ọmọ wa, àwọn ọmọ tí wọn ò mọ nǹkan kan. Let's see before we pray, Proverbs 26. Ẹ jẹ́ kí a wo ìwé òwe kí a tó gbàdúrà. Verse 2. Orí 24. Verse 2. Ẹsẹ̀ kejì. Proverbs 26. Ìwé òwe orí 24. Verse 2. Ẹsẹ̀ kejì. As the bird by wandering, as the swallow by flying, so the causeless shall not come. Bí ẹyẹ fún ìṣíkiri àti alápáǹdẹ̀dẹ̀ fún fífò, bẹ́ẹ̀ ni ègún kì yóò wá láì ní ìdí. Birds. Ẹyẹ. They move from one place to the other. Wọ́n ṣíkiri láti ibì kan sí ibòmíràn. The same way. Bákan náà. The causes. Àti alápáǹdẹ̀dẹ̀ fún. Of our ancestral sins. Ègún àwọn bàbá wa. They are moving. Ó ń lọ. From one generation. Láti ìran kan. To another generation. Sí ìran mìíràn. To another generation. Sí ìran mìíràn. That is why we see. Ìdí ni ìtafere. From practical experiences. Ní ìrírí. That our father used to share with us. Tí àwọn bàbá wa máa ń bá wa sọ. And from the ones that we ourselves know. Àti èyí tí àwa fúnra wa mọ̀. Even from what we ourselves are passing through in our generation. Àti ohun tí àwa fúnra wa gbọ́ ń That we are passing through right now. In our very lives. In our families. Upon children. Lórí àwọn ọmọ. I know of a father. Mo mọ bàbá kan. With a wife. Pẹ̀lú aya rẹ̀. The wife has defect in her eyes. Ó ní àrùn ní ojú rẹ̀. Do you know out of 7 children they had? Ní ònjẹ mọ̀ pé nínú àwọn ọmọ méje tí wọ́n bí. 5 inherited the defect. Àwọn márùn-ún wọn jogún àrùn ojú yìí. Praise the Lord. Hallelujah. So it is in many families. Bẹ́ẹ̀ lórí ní àwọn ìdílé mìíràn. As a result of what our forefathers have done. Nípa ohun tó jẹ́ pé àwọn bàbá ńlá wa tí wọ́n ti ṣe. What concerns us today is that we as parents. Ohun tí ó kàn wá gẹ́gẹ́ bí lónìí ni àwa òbí. What are we sowing for our children? Kí ni ohun tí à ń gbìn fún àwọn ọmọ wa? Because we are in place of authority. Torí pé a wà ní ipò aláṣẹ.
We think we have power to do and to undo. Na ni re pe a ni agbara lati se ohun to hun wa. We cannot defend the poor. A le fi aje awon justice. Because of our position. Nitori ipo ti a wa. Because of the position or the place we occupy in authority. Nitori ipo to wa ni awon laarin awon alase. All these things we are doing it for our generation that is coming. Ohun gbogbo wọnyi ta n se a n se fun iranwa eyi to n bọ ni. So when their times now come. Ni igba ti akoko ti wọn ba de. And they pray. Wọn wa gbadura gbadura. They pray. Wọn gbadura gbadura. The avenger of blood. Olufisun ẹjẹ. Agbesun ẹjẹ. The avenger of blood. Agbesun ẹjẹ. Though God says in Ezekiel 18, where I quoted the other time. Bó tilẹ̀ jẹ́ pé ọlọ́sàn nínú ìwé Ezekiel orí 18. That you will no longer mention that proverb. Pé wọn ò ní mẹ́nubá òwe yìí mọ́. That it is the soul that sin that shall die. Pé ọkàn tó bá ṣẹ̀ náà ni yóò. If the father sins, is the one I will punish. Tí bàbá bá ṣe òun náà ni màá fìyà jẹ. If the son is righteous, I will not punish him. Tí ọmọ bá jẹ́ olódodo mi ò ní fìyà jẹ. Though God is not ready to do it again. Pé Ọlọ́run kò rẹ̀ ṣetán láti ṣe bẹ́ẹ̀ mọ́. But the blood we have shed. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ tí a ti ta sílẹ̀. The wickedness we have done. Ìwà búburú èyí tí a ti ṣe. The evils we have wrought. Àwọn ìwà ibi tí a ti ṣe. Will surely avenge. Yóò gbẹ̀san dájúdájú. They will require. Yóò béèrè. For vengeance like the blood of Abel. Gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ Abel. He required for vengeance from God. Ó ké fún ẹ̀sán lọ́dọ̀ Ọlọ́run. God says, Ọlọ́run wípé, the blood of your brother you killed, Cain. Pé ẹ̀jẹ̀ arákùnrin rẹ, Kéènì tí ó pa. He's crying unto me. Ó ń ké tọ̀ mí. He's crying unto me. Ó ń ké tí mi. Asking for what? Ó ń béèrè fún kí ni? For vengeance. Ó ń béèrè fún ẹ̀sán. For vengeance. Fún ẹ̀sán. But the Bible says, ṣùgbọ́n Bíbélì wípé, the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù. The blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù. He's speaking better things. Ó sọ ohun rere. Than that of Abel. Ju ti Abel lọ. Though. Bó tilẹ̀ jẹ́ pé. The blood our forefathers have shed. Ẹ̀jẹ̀ tí àwọn bàbá ńlá wa ti ta sílẹ̀. Not only shedding of blood. Kì í ṣe ní títà ìdísẹ́ nìkan. There are many other evils, atrocities, the perverted judgment, they condemn the innocent, and so on and so on, and many other things. All those wickedness they have done will surely require for vengeance upon the generation of the children. Pé gbogbo àwọn ìwà búburú èyí tí wọ́n ti ṣe, èyí tí wọ́n ti pa ìdájọ́ tí wọ́n ti padà, pé àwọn nǹkan wọ̀nyí yóò béèrè fún ẹ̀sán. I try to search. Mo gbìyànjú láti wádìí. In my family. Nínú ìdílé mi. I'm passing through something. Mo ń la àwọn kọ́kọ́ kọjá. I try to search my immediate family. Mo wá yẹ ìdílé mi gbogbo tó kàn mí gbọ̀ngàn. I could not see the trace. Mo wá wo ìlà rẹ̀. I search the past one before my immediate family. Mo wá yẹ ìdílé ìdílé àkọ́kọ́ wọ̀. I could not see the trace. Mi ò rí ìlà rẹ̀. I now search the third generation past. Mo wá wo ìran kẹta. I saw the trace. Mo wá rí ìlà rẹ̀ níbẹ̀. Who knows? Ta ló mọ̀? Maybe. Bóyá. As bird for wandering. Bí ẹyẹ ṣe wà fún ìṣíkiri. The cause will jump from one generation to the other. Yóò máa fò láti ìran kan sí ìran. That's why we need to pray today. Ìdí ni ìtọ́ ipa nílò láti gbàdúrà lónìí. For purging. Fún ìwẹ̀nùmọ́. If we only ask for forgiveness of our own sin and for purging. Tí a bá kàn béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ tí wàá nípa àti kìnìún. And we forget the ones our forefathers have done. Àti èyí tí àwọn bàbá ńlá wa ti ṣe. The battle may not be won on time. Ogun yìí lè má tètè ṣe. Look at Jeremiah. Wo Jeremiah. Look at Daniel. Wo Daniel. When they were confessing their sins before God. Nígbà tí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn níwájú Olúwa. They confessed the sins of their forefathers. Wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn bàbá ńlá wọn. That has brought evil upon the generation. Èyí tó ti mú ibi wá ìrún bá ìrún wọn. Therefore we want to pray. Nítorí náà fẹ́ gbàdúrà. The Bible says. Ìbéèlì wípé. It is the blood. Ẹ̀jẹ̀. That purge all things. Òhun ni ó ń fọ ohun gbogbo mọ́. According to Hebrews 9:22. Gẹ́gẹ́ bí ìwé Hebrew orí kẹsẹ̀kẹsẹ̀. The blood. Ó wí pé ẹ̀jẹ̀. Purge all things. Ló ń fọ ohun gbogbo mọ́. And the blood of Jesus. And the ẹ̀jẹ̀ Jesus. This morning. Ní òwúrọ̀ yìí. We purge our foundation. Yóò fọ ìpínlẹ̀ wa mọ́. We will purge our foundation. Yóò fọ ìpínlẹ̀ wa mọ́. He will deliver us. Yóò tú wa sílẹ̀. He will set us free. Yóò tú wa sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ìran tí ò yẹ fún àánú mọ́ ni. Our many of us, our generation does not want the mercy. Tó jẹ́ wípé ìran yẹn. Wọn yẹ fún ọrùn gbogbo generation wọn, they will not make heaven. That is that generation that they are not worthy of the mercy of God that they could not make heaven. Nítorí ẹ̀ṣẹ̀ àwọn bàbá ńlá. Because of the sins of their forefathers. Ṣùgbọ́n nítorí pé èmi àti ẹ̀yin ti gbàgbọ́. But because you and I, we believe. A ti wà lára ìran tó rí àánú gbà. We are among the generation that pay mercy. Tí ẹ̀jẹ̀ náà lè ṣiṣẹ́ fún. That the blood can work for. Gbogbo àwọn ègún àtijọ́ yìí.
All those causes. O mama sise wipe iwo se o ni dorun. We be working that you cannot get. Toto o gbiyanju o ntiraka. Truly you are striving. Toto o nlakaka ninu emi. Truly you are striving. Sugbon egun ati lewa. But the causes. Ama je ko mama ja yo. We begin to fight. O mama ko ma sise. We make you to miss me. O mama ko ma subu sinu ese nigba gbogbo. We make you to fall into sin all the time. O mama je ko ma kose. We make you to make mistakes. Niwaju Olorun. To stumble before God. Sugbon ti Oluwa o ba jajagbara. But if you did not really wrestle. Papa ti lo nipa ti osu ti a wa ninu re ye. But especially this very month. E wo nkan ti Isaac so fun Esau. Look at what Isaac told Esau. Mo ti bukun fun arakunrin re naa. I have blessed your brother. Nigba ti iwo ba di alagbara tan. When you are now strong. Iwo yoo fu ajaga re kuro lorun re. Then you will break his yoke from your neck. Tí kò bá di alágbára. That is if he's not strong enough. Àjàgà ègún orí Esau kò lè bọ́. That yoke of causes of money. Ìyẹn ni pé tí ìwà ti èmi ò bá di alágbára nínú Olúwa. That is if you and I we are not strong enough. Nípa ìgbọràn sí àṣẹ Ọlọ́run. Through our obedience to nípa ìwà mímọ́. Through holy living. Ìgbọràn ìgbà gbogbo. Àdúrà ìgbà gbogbo. In all ways. Kíka ọ̀rọ̀ Ọlọ́run. Reading the word of God. Wíwẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù. Tí a bá máa ṣe àwọn nǹkan yìí nígbà gbogbo láti fún àjàgà ègún, ègún ẹ̀ṣẹ̀, ègún ogun láti ìrandíran àti bọ́ ó lè nira. To escape will be difficult. Let's rise up on our feet and want to pray. Àwọn àgbẹ̀sìn ẹ̀jẹ̀ kan wà. There are avengers of blood. That are requiring for vengeance upon you, upon me. Tó ń pèrè fún àìsàn lórí ìwọ lórí mi. Àwọn náà fẹ́ mú ẹ̀jẹ̀ padà. They want to drink blood also. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ láti ta sílẹ̀. Because many blood have been shed. Àwọn náà fẹ́ gba ẹ̀jẹ̀ yẹn padà. And now they want to receive the blood. Ṣùgbọ́n a máa fún wọn ní ẹ̀jẹ̀ Jésù mú ní òwúrọ̀ yìí. But we want to give them the blood of Jesus. We are going to give them the blood of Jesus. A fẹ́ fún wọn ní ẹ̀jẹ̀ Jésù. Because he has shed it for us. Torí pé ó ti ta ẹ̀jẹ̀ náà sílẹ̀ fún wa. For the seal of the new covenant. For the seal of the new covenant. Láti fi fún èdìdí ẹ̀rọ tẹ̀síntún. For us to be set free. Fún ènìyàn láti dé òmìnira. Ó ní gbogbo ègún ta kọ lòdì sí wa gẹ́gẹ́ bí ìran dé ìran. Says every evil handwriting that is written against us from generation to generation. Gbogbo ègún ta kọ lòdì sí wa láti ìdílé dé ìdílé. Every causes that is being written concerning us from generation to generation. Ó ní o ti kàn án máa gbélé ègún. Nípa agbára ẹ̀jẹ̀ náà. Through the power of the Lord. Yóò sọ wá di òmìnira. And it will make us free. We want to cry unto God. A fẹ́ kéèké Ọlọ́run báyìí. Ègún kì í wà láì nídìí. Causes don't come without cause. Àkọlé ọ̀rọ̀ náà ni wípé. And the topic of the message is. No cause without cause. Pé ègún kì í wà láì nídìí. No cause without cause. Ègún kì í wà láì nídìí. We want to plead the blood of Jesus. Afẹ́kẹ̀ jẹ Jésù. Let's close our eyes and begin to talk to the Lord. Ẹ jẹ́ kí á di ojú aká bẹ̀rẹ̀ sí ní pẹ̀lú. Let's begin to plead the blood of Jesus. Ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ sí ní pẹ̀lú. Children, you better pray. Ẹ̀yin ọmọ ẹ jẹ́ gbàdúrà. Children, please pray. Ẹ jọ̀wọ́ ẹ gbàdúrà. That's why everything is going on fine right now. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ̀ gbogbo Ọlọ́run ní báyìí. But your parents, blood. They might have committed idolatry. They might have perverted judgment. They might have wrought wickedness before the Lord. That their sin, the vengeance of sin will be required upon your life in your generation. Why don't you plead for the blood right now? The blood of Jesus to cancel all the sins of our forefathers. Èyí tó fa ayé wa jagun lónìí. Èyí tó fa ègún sínú ayé wa. Èyí tó fa ègún sínú ayé wa. À ń torí òdòdó pẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n ó wà bákan náà. Ẹ̀jẹ̀ Jésù. Wá jẹ́rìí ẹ̀ṣẹ̀ náà jí. Ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá. Ẹ̀ṣẹ̀ àwọn ìyá wa. Ìyá ẹlòmíràn àjẹ́ni. Ó ti fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀. Ó ti fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀. Kó tó fayé rẹ̀ fún Jésù. Ẹlòmíràn ti wà nínú ẹgbẹ́ òkun ẹgbẹ́ ògbóni. Ó ti pàṣẹ jẹ́ jìnà. Ó ti ṣe ibi lọ́pọ̀lọpọ̀. Ó ti fi ògùn bá ti ọmọ nìkejì jẹ́. Ẹ̀sán wà lórí ẹ. Ṣùgbọ́n ètò yìí wọ́n bèrè fún ẹ̀jẹ̀ lówùrọ̀ yìí. Ẹ̀jẹ̀ tó sọ egun ti Abeli lọ. Ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ. Èyí tó sọ ní Káfárì. Gbogbo ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá yìí. Ẹ̀ṣẹ̀ àwọn ìyá ńlá yìí. Olúwa fàánú dáríjì. Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ báyìí.
Jesus put down the foundation. Ẹ̀jẹ̀ Jésù wé ìpìlẹ̀ wa mọ́. Blood of Jesus put down the foundation. Ó ní kí ìpìlẹ̀ bá bàjẹ́. Kí ni olóhùn tó fẹ́ ṣe? Kí ni olóhùn tó fẹ́ ṣe? Bàbá màmá jẹ́ ká gbàdúrà. Kí ni a ti gbìn sílẹ̀ fún àwọn ọmọ wa o? Kí ni a gbìn sílẹ̀ fún àwọn ọmọ wa? Àwa ọmọ ẹ jẹ́ ká gbàdúrà. Ó sì àwọn òbí ti gbìn sílẹ̀ fún wa. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù. Ló sọ ìpìlẹ̀ wa mọ́. Kó gbà wá lọ́wọ́ ogun. Ogun ẹ̀ṣẹ̀. Ogun èṣù. Àti ogun tó dúró tì wá wípé ìwọ mo máa gbẹ̀san ni. Tó ní àwọn oníwọ̀ ìjọba lọ́wọ́. Tó ní àwọn oníwọ̀ ìjọba lọ́wọ́ níkẹyìn. Pé kò sí tó ṣe gbìyànjú tó. Torí pé ẹ̀sán ń bẹ lórí rẹ. Olúwa fi ẹ̀jẹ̀ parẹ́ báyìí. Ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ. Kó wá tú wa sílẹ̀. Ẹ̀jẹ̀ tó sàn ní Káfárì. Kó wá sọ̀rọ̀ di òmìnira. Kó wá tú wa sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù. Ó yà fọ ìpìlẹ̀ mímọ́. Ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá. Fi àánú dáríjì. Fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ báyìí. Ẹ̀jẹ̀ náà sì ní agbára. Ó lè pa ẹ̀ṣẹ̀ àtijọ́ rẹ. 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 Ẹ yẹ ká fi ẹ̀jẹ̀ náà san ẹ̀san. Use that blood to pay for the vengeance. Let us pray with our own heart. Ẹ jẹ́ kí a gbàdúrà tọkàntọkàn. Pray in the name of Jesus. Gbàdúrà dáadáa ní orúkọ Jésù. Pray in the name of Jesus. Gbàdúrà ní orúkọ Jésù. Pray true, pray true. Gba àgbáyọrí àdúrà. Pray true, pray true. Gba àgbáyọrí àdúrà. Pray true, pray true, pray true. Gba àgbáyọrí àdúrà. Pray very well, pray very well. Gbàdúrà dáradára. Pray aggressively. Gbàdúrà pẹ̀lú ìtara. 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 Aggressive prayers. Àdúrà tó ní ipa nínú. Aggressive prayers. Àdúrà tó ní ipa nínú. Pray true, pray true, pray true. Gba àgbáyọrí àdúrà. Pray true, pray true. Gba àgbáyọrí àdúrà. Pray true, pray true. Gba àgbáyọrí àdúrà. More aggressively, more aggressively. More aggressively, more aggressively. Fi ìtara kún ìtara rẹ. Aggressive prayers. Àdúrà pẹ̀lú ipá. Aggressive prayers. Gba àdúrà pẹ̀lú ìtara. Aha. Bẹ́ẹ̀ ni. Aha. Bẹ́ẹ̀ ni. Aha. Bẹ́ẹ̀ ni. Aha. Ore kasari kusukuru kasiri kusukuru misidaba. Rahore kasiri kusukuru misidaba. Rahore katari kusukuru misidaba. Ereke pure kasiri kusukuru misidaba. Rahore kasari kusukuru misidaba. Ereke pure kasiri kusukuru misidaba. Rahore kasiri kusukuru misidaba. Ore kasiri kusukuru misidaba. Ereke pure kasiri kusukuru misidaba. Rahore kasiri kusukuru misidaba. Ore kasiri kusukuru misidaba. Ore kasiri kusukuru misidaba. Ore kasiri kusukuru misidaba. Rahore kasiri kusukuru. Ereke pure kasiri kusukuru misidaba. Rahore kasiri kusukuru misidaba.
God loves us so much. Ọlọ́run fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀. I just want to say one or two things before we continue that prayer. Mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ bí ẹyọkọ tàbí méjì kí a tó tẹ̀síwájú nínú àdúrà náà. As the peace of God is laying in my heart. Bí ẹ̀mí Ọlọ́run ṣe fi sí mi lọ́kàn. In the first place. Ní àkọ́kọ́. God has been telling me to tell you that whatever you hear from this pulpit, before you reject it, pray very well. Ọlọ́run ti máa ń sọ fún mi pé kí n máa sọ fún yín pé ohunkóhun tí ẹ bá gbọ́ láti orí pẹpẹ yìí kó tó di wípé ẹ ta ọ̀rọ̀ náà nù ẹ gbàdúrà dáadáa lórí rẹ̀ náà. Please, I beseech you, mercy of God, pray very well before you reject it. Mo fi ìyọnu Ọlọ́run bẹ̀yìn ẹ jọ̀wọ́ ẹ gbàdúrà dáadáa lórí ọ̀rọ̀ náà kó tó di pé ẹ ta nù. In the first place. Ní àkọ́kọ́. By the grace of God. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. I have been dealing with deliverance cases since 1981. Mo ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ìtúsílẹ̀ láti ọdún 1981. At that time, even many years after, I've never had anything like Mountain of Fire and Miracles or Dr. Lukoya. No, I've never had anything about him at all.
ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn mi ò tiẹ̀ sí ìgbọ́ nípa ìjọ orí òkè sí iná tàbí nípa Dr. Olúkọ̀yà rárá nípa ọ̀rọ̀ ìtúsílẹ̀ mi ò tí gbọ́ rárá. And God has been dealing with me in so many areas concerning demonology or that is operation of demons, how demons operate. Ṣùgbọ́n Ọlọ́run fún ara rẹ̀ ó ti ń bá mi lò ó sì ti ń kọ́ mi ní ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ bí àwọn ẹ̀mí òkùnkùn bí wọ́n ṣe máa ń ṣiṣẹ́. And since then, láti ìgbà náà, God has been helping me to preach, to teach, and to counsel on deliverance cases. Ọlọ́run sì ti ń ràn mí lọ́wọ́ láti máa kọ́ àti láti máa ṣèdánilẹ́nu láti máa wàásù nípa ọ̀rọ̀ ìtúsílẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. And by His grace, nípa orí ọ̀fẹ́ rẹ̀, I have learned so many things. Mo sì ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. And that is why, èrèdí nìyí, when I counsel some people, ní ìgbà tí mo bá gba àwọn ẹlòmíràn ní ìyànjú, on certain things, nípa àwọn nǹkan kan, on certain areas of their spiritual life, tàbí nípa agbègbè ẹgbẹ́ ayé ẹ̀mí wọn kan, and they turn it and they reject it, wọ́n wá kọ ọ̀rọ̀ tó bá wá kọ ọ̀rọ̀ náà, they turn it down, tí wọ́n kọ ọ̀rọ̀ náà, I say, oh, I know one day they will come to realize that they have made a serious mistake. Mo mọ̀ wípé ọjọ́ kan ń bọ̀ wá tó jẹ́ pé àwọn fúnra wọn wá mọ̀ wípé àwọn ti ṣe àṣìṣe ńlá. Something happened recently. Nǹkan ṣẹlẹ̀ láìpẹ́. And my wife happened to know about it. Àwọn ọmọ mi wá ìyàwó mi mọ̀ nípa rẹ̀. I said, see this case. Mo ní pé ẹ wo ọ̀rọ̀ yìí. Though the issue is not, it doesn't concern any of the church member. But nǹkan tó ṣẹlẹ̀ kò ní fi ṣe pẹ̀lú ọmọ ọjọ́ kankan. But when we are at the headquarter many years back. Ní ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà tí a wà ní olú ìjọ ní fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. I said, look at this case. Mo ní pé ẹ wo ọ̀rọ̀ yìí. God told me about that person over 20 years ago. I said, this, and God told me the result of turning down that my divine counsel, and it came to pass just recently. And God told me over 20 years ago, say, this person that we are counseling, if she failed to take it, this is what will happen, and it's happening now, and the person, and only it takes the mercy of God for the person to get out of the problem. Over 20 years ago. Ọlọ́run bá mi sọ̀rọ̀ ní fún bí ogún ọdún sẹ́yìn ló ti bá mi sọ̀rọ̀ yẹn pé ẹni tó ń gbà ní ìyànjú yìí o nǹkan báyìí ni yóò ṣẹlẹ̀ tó bá kọ ọ̀rọ̀ yìí sílẹ̀ ní ogún ọdún sẹ́yìn ni ṣùgbọ́n láìpẹ́ yìí àwọn nǹkan wọ̀nyí ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé ọni tọ̀hún àyàfi tí Ọlọ́run nìkan bá fi àánú nìkan hàn. This is how some people used to open doorway for demonic spirit, especially witchcraft. Bí ọ̀nà tí àwọn ènìyàn ń gbà tí wọ́n fi ń ṣílẹ̀kùn sílẹ̀ fún àwọn ẹ̀mí òkùnkùn rẹ̀ láti ṣiṣẹ́ pàápàá jùlọ ẹ̀mí àjẹ́. When I say, well, daddy, don't do this thing for certain reason. At times I may tell you, but I may not give you the detail. This thing that we are doing, this is the result. Don't see myself as a little boy, say, you can't cancel me. How old are you? When were you converted in the first place? I was converted before you were born. Please, don't do that. Experience is the best teacher. Say, don't do this. I say, this. And it's a woman. Then, don't do this to your husband. Honor your husband. Don't try to dominate the house. Do this, be obedient, do this. Otherwise, this other, and say, what are you telling me? And you turn it down. I know the consequence. Why? When you do something wrong, demons, they are intelligent beings. They know the Bible very well. And at times, they will give you the scriptural passage. Contrary to the word of God, they say, Eve was deceived. Lucifer was quoting the passage of scripture wrongly. That is, counseling her against the will of God. I said, do this. Some people say, I hear the voice of God. Some people say, the Bible says this. No, it's not like that.
The devil is very wise. Dude, you know what happened? Before you know it, demons will come in, and people will begin to see you, say, you do this to me in the dream. You do this, you curse me, you snatch my child, you took out my baby in the world. I say, what did I tell you? And before you know it, if you don't repent and seek for deliverance, a time will come, the whole church will be running for you. Don't be surprised. I am saying it from practical experience. Maybe you are a man or a woman, or the whole community. Say, it's coming. And I'll be warning everybody. This time around, I don't need to hide it. Because I know the consequence, and you cannot blame me, and you cannot blame God. Just a few days ago, somebody said he saw something concerning a particular person, though he's a man. I felt bad. If you know how I felt, how can that be? And this report came for the second time because the person who saw it earlier, long time ago, is not a member. This person too is not just a partial member. I said, I meet the person. Say, this is what they saw about you. I'm not happy about it. I'm not comfortable. Pray very well. And the person, I know that there is something wrong somewhere. Though I cannot say exactly what happened, I was just praying, interceding. The person said, I said, okay, keep on praying. God will reveal it. And I was praying with my wife. That is why I don't share things with my wife. I want to know exactly what's happening. Because if I share something with her, if he came to say, because I know her gift, he said, this is what I saw. At times, as a man, I may be doubting. This I never share with any mortal man. And my wife just goes, as we are praying, say, tell this person, say that the person should forgive all that have offended him totally. Secondly, she should not allow anger and some other things. Whereas, I never told her anything. I never shared with any mortal man. I now discover the reason where they are saying contrary things about what? So, which means, when you find it difficult to forgive people, when you allow anger, what happens? It will create doorways for the demon to come into your life, and they will begin to operate. Pray the Lord. Hallelujah. Pray the Lord. Hallelujah. Mi ro pe ero dasan kan ti mo so. Ti eyan kan ba se to dari ji tokan. Somebody offend and you fail to forgive that person wholeheartedly. To you, maybe you feel that you have a, you can justify yourself ba. Any o le kele eyan keyan kan se nkan to bi le ke de gbagbe, ke de se. Boya yawo eni o, boya oko eni o, boya omo ni o, tabi anybody we. Hey. We ti ba te ma dari ji ma se ma ro na. Hey. Maybe it's your husband or your wife that offended you, and you think to yourself humanly that you have a justified reason not to forgive such a person, and you are now saying, even if I will forgive, let me just think about it first. I pity you. Or maybe you just get hungry easily. But don't get angry. No. Pray the Lord. Hallelujah. You know what happened? With ease. The demons will just enter such life with ease. You just be discovering that they will be seeing negative things concerning you. Because you'll be carrying your image to other to show people. That maybe you are possessed with witchcraft spirits. Or maybe we are a wizard. And so forth. They will say they harm them in the dream and nothing of such. The person that saw you in the dream that you use cutlass against him, will such a person move closer to you? Hey, down. Somebody you want to move closer to and now shot you with gun in the dream, will you not run away from such person? It's natural. What down so what, Ben? And we will loan you.
Maybe you are pregnant. Lójú àlá. In a dream. Kó o rí pé o fọwọ́ kan oyún òun. And you know, so you saw that person touch your pregnancy. Ìjọ kejì tó yún ẹ wálẹ̀, ṣe wá close mọ́ ẹ. The following day, the pregnancy came down with such a person move close to you. I'm telling you the truth. Mo sọ ti sọ fún ọ. It's this you to happen. Ó àwọn kan wọ̀nyí ń ṣẹlẹ̀. O rí pé o ra mọ́tọ̀. Well, maybe you bought a car. O rí pé o wá gba mọ́tọ̀ yẹn lọ́wọ́ òun. And now discover that you are the one who snatched the car from him. Ṣé kò ní sá fún ẹ? Will such a person not run away from you? Òótọ́ lè mí sọ fún wa. I'm telling us the truth. Nípa orí ọ̀fẹ́ Olúwa. By the grace of God. I've made up my mind. Mo ti pinnu ní ọkàn mi. Kí n má ní ohunkóhun láyé yìí. If I don't have anything in this world. Rather than faith to tell you the truth. Kèké kàkà kí n wá kùnà láti sọ gbogbo òtítọ́ fún ọ. God forbid. Kọ́ má re. It's for your own good. Fún ìrí ara rẹ ni. Èmi ò béèrè ohunkóhun lọ́wọ́ ẹnikẹ́ni. I'm not asking money from anybody. Rárá. Ti ẹni tó pè mí ò bá ti lè bọ́ mi. If the one that called me cannot feed me. Kó fi mi sílẹ̀. Then let him leave me alone. Kébi máa pa mi. And let me go hunger. Ti bá dẹ̀ kú. And if I die. Màá lọ bá. I will go and miss him. Rather than manipulate. Kàkà kí n wá máa wùwà yín nìke. Thus says the Lord. Báyìí ni Olúwa wí. My children. Ẹ̀yin ọmọ mi. I've raised all my servants. Èmi ti gbé ìránṣẹ́ mi dìde. For your deliverance. Fún ìtúsílẹ̀ yín. If we reject him. Tí ẹ bá kọ́. If we reject his message. Tí ẹ bá kọ́ ọ̀rọ̀ rẹ̀. I pity you. Àánú yín ṣe mí. Sarah Fos. Ní Olúwa àwọn ọmọogun wí. Peace be unto you. Àlàáfíà fún yín. Pray the Lord. Hallelujah. Right now. Nísinsìnyí. Whoever must have offended you. Ẹnikẹ́ni tó wù kó bá ti ṣe ọ́. One time or the other. Ní ìgbà kan tàbí ìgbà mìíràn. Maybe 50 years ago. Bóyá ní 50 ọdún sẹ́yìn ni. Or just yesterday. Àbí bóyá ní àná gan. Right now. Nísinsìnyí. You must be ready to forgive him or her. O gbọ́dọ̀ ṣetán láti dáríjì bóyá lọ́kùnrin lóbìnrin. From the bottom of your heart. Láti inú ọkàn rẹ wá. Don't allow anger again. Má ṣe gba ìbínú láàyè mọ́. No matter how little. Kò ní fi ṣe bó bá ṣe kéré tó. Make up your mind. Pinnu ní ọkàn rẹ. To have a forgiving spirit. Láti ní ẹ̀mí tí ń dáríjì ni. Have a loving mind. Láti ní ọkàn tó kún fún ìfẹ́. Love everybody. Fẹ́ràn gbogbo ènìyàn. Not only that. Kì í ṣe yín nìkan. Don't allow pride. Má ṣe gba ìgbéraga láàyè. Or high-mindedness. Tàbí ọkàn gíga. For whatever reason. Lábẹ́ àkóso bó ti wù kó rí. Then. Ní ìgbà yìí. God will deliver you. Ọlọ́run yóò tú ọ sílẹ̀. Except you don't want God to deliver you. Àyàfi tí ò bá fẹ́ kí Ọlọ́run kó tú ọ sílẹ̀ nìkan. And according to that message. Dàtí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí a gbọ́. Praise the Lord. Hallelujah. Let me express myself in Yoruba. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ní èdè Yorùbá. Mo fi Kristi bẹ ni kankan wa. I beseech every one of us with Christ. Kò sí ohunkóhun tí o gbìn. There is nothing you sow. Tí èèyàn ò ní ká. That somebody else will not reap it. Kì wá ṣe yẹn nìkan. Not only that. Innocent children, àwọn ọmọ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀. The innocent children that doesn't know anything. Kí ló máa ṣẹlẹ̀? What will happen? Wọ́n á tún jèrè ẹ̀. They will inherit it. Tó o bá fẹ́ káwọn ọmọ ẹ̀ kó máa ṣépè fún ẹ lọ́jọ́ iwájú. If you don't want your children to curse you in the future. Má ṣiṣẹ́ ibi o. Don't do any evil work. Má ṣe bí o. Don't do any evil work. Mo fi Kristi bẹ̀ má ṣe bí o. I beseech us with Christ. Are you ready? Jọ ṣe tán. To abide. Láti gbọ́. Rise on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. And the Lord will set you free. Olúwa yóò sì tú ọ sílẹ̀. Begin to talk to him right now. Màá bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. Because today is a day of deliverance. Torí pé òní jẹ́ ọjọ́ ìtúsílẹ̀. Amen. Àmì. Take this. Gba eléyìí. When I was praying the night. Ní ìgbà tí mò ń gbàdúrà ní òru. In the night. Ní òru. God told me. Ọlọ́run sọ fún mi. Say, my son. O ń pe ọmọ mi. I want to deal with foundational battle today. Mo fẹ́ kojú ogun ìpìlẹ̀ lónìí. I want to set my people free. Mo fẹ́ tú àwọn ènìyàn mi sílẹ̀. Is it did I tell that woman of God? Ǹjẹ́ mo sọ fún ìránṣẹ́ Ọlọ́run? Did I told the woman of God? Ó bára mu àbí ò bára mu? Is it not in conformity? Àbó ogun ìpìlẹ̀ kọ́ lọ sọ̀rọ̀ lé lórí.
Is it not over foundational battles? I am seeing it before God. Mo so niwaju Olorun. That is what God told me in the night. O ti Olorun so fun mi ni oru niye. So which means? E to tumo si pe God loves us. Olorun feran wa. He doesn't want us to remain in bondage. Mo fe ki a wa ninu igbekun si be. To be in bondage is not a little thing. Begin to talk to him right now. Begin to talk to him right now. Say, Lord, I am ready to obey you. I am ready to obey your voice. I am ready to obey you. I don't want to be condemned. I don't want to remain in bondage. Today, it's my day of deliverance. Oh, ni God, joy to see let me. I want to prosper. Mo fe se rere. I want to make it in life. Mo fe se rere. Lord, have mercy on me. Oluwa shanu for me. Urika siri kosuru kasiko sukuru kashidaba. Rakurika siri kosukobu sidaba. Rakurika siri kosukobu sidaba. Ereke purika siko sukobu sidaba. Rakurika siko sukobu sidaba. Rakurika siko sukobu sidaba. I be saying, Master of God, pray shoe, pray shoe, pray shoe. Preshu. Mo fi yan Olorun be ojo wa gbagba yori adura gbagba yori adura. Rakureka siriko sokoro kashideka. Rakureka siko sokobu sidaba. Rakureka siko sokobu sida. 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 Ereke purika siko sokobu sida. Rakureka siko soko. Preshu, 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 my brethren. Gbagba yori adura, gbagba yori adura eyin ara mi. Bondage is not a good thing. Igbekun ki se ohun ti o dara. Bondage is not a good thing. Igbekun ki se ohun ti o dara. Preshu, my brethren. Gbagba yori adura eyin ara mi. I be saying, Master of God, preshu, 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 preshu. Mo fi yan Olorun be o. Gbagba yori adura, gbagba yori adura. Kurika siri kosoko busidaba. Rakureka siko soko busidaba. Rakureka siko soko busidaba. Kurika siri kosoko busidaba. Rakureka siko soko busidaba. Rakureka siko soko busidaba. Ereke purika siko soko busidaba. Rakureka siko soko busidaba. Kurika siri kosoko busida. Aha. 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 Urika siri kosokobu sidaba. Rakureka siko sokobu sidaba. Ereke purika siko sokobu sida. Rakureka siko sokobu sidaba. Rakureka siko sokobu sida. Ereke purika siko sokobu sida. Rakureka siko sokobu sidaba. Ereke purika siri kasidaba. Rakureka siri kasidaba. Don't take anything for granted. Wọ́n ṣe fi ọwọ́ gbẹ̀ fẹ́ mọ ọkọ́wọ́. Don't say, I am this, I am that, I am this, I am... Forget that, forget it. Má sọ pé báyìí ni mo jẹ́, tọ̀hún ni mo jẹ́, gbàgbé nípa eléyìí. Forget what you are. Gbàgbọ́ ohun tí o jẹ́. I'm telling you the truth. Mo sọ ti sọ fún ọ. God is not a respecter of man. Ọlọ́run kì í ṣojú ṣáájú ènìyàn. Má ṣe bí mọ́. Ibi ò da. Don't do evil again. Evil is not good. Yes. Kurika siri kosoro kase kosoko busida. Rakurika siri kaba. Ereke purika siri kosoko busida. Rakurika siri kosoko busida ba. Ereke purika siri kosoko busida ba. Rakurika siri kosoko busida. Ereke purika siri kosoko busida ba. Rakurika siri kosoko busida ba. Ereke purika siri kosoko busida ba. Rakurika siri kosoko busida ba. Ereke purika siko soko busida ba. Ereke purika siko soko busida. Rakureka siko soko busida. Ereke purika siko soko busida ba. Rakureka siko soko busida ba. Ereke purika siko soko busida ba. Rakureka siko soko busida ba. Aha. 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 Aha.
Stubbornness is a wicked demon. Stubbornness is a wicked demon. Rebellion is a wicked demon. Do away with it. Anger is a wicked demon. Do away with it. Don't be heady. Don't be stubborn. Don't be wicked. Don't be stubborn. Don't be heady. In Jesus' name we pray. Amen. I've seen some cases that I almost died. I'm telling you the truth. When someone disobey the express word of God. See, don't do this. For this reason. For that reason. And he or she feel that. Why? Then what God says? No. And problem happened. I go there to pray for the person. Many times I nearly die. At times, I may take Okada. At times, I may take my car. At that time, I used to drive myself. Many times, I will have an almost head-on collision. When I take Okada, God will deliver me from fatal accident, which will cross instant death. And God will say, what did I tell you? Why are you going there? He said, I am chastising the person. I'm punishing the person. I want to go there to pray. Do you want to die? Yeah, we turn back. At times, maybe the following day, I want to rescue my car. Because something serious will happen to the extent that the car there will be a serious damage to the car. Ni ojo keji ni ma se lo lati gbe moto pada wa sile tori pe o buburu mi ati sele si moto na to je pe koni se gbe kuro lese kese. I've been looking for mechanic, no one to assist. I've been looking for a mechanic, no one. Mama wa mechanic lati wa tun se koni si. Then I know that it's my stubbornness. Mama mo pe orun kikun mi ni. Which means God is not a respecter of man. Look at the case I was telling you the other time. The person was supposed to take a particular step. I said, take this step. People will make jest of me. I said, this is what God says. She felt
she's not supposed to take such a step because of what people will say. Kò ṣetán láti gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu torí pé nǹkan tí àwọn ènìyàn yóò sọ. And God will tell me. Ọlọ́run á wá sọ fún mi pé. When the time comes. Ní ìgbà tí àkókò náà bá wá tó. I will mock her. Èmi gan-an náà yóò fi ṣẹ̀sìn. And truly. Lótìtọ́. This time around. Ní àkókò yìí. The person is not in this area at all. Ẹni tí mo sọ yìí kò sí ní agbègbè yìí rárá. If you see how demons are tormenting her. Tẹ bá rí bí àwọn ẹ̀mí òkùnkùn ṣe ń pọn lójú. When they were explaining to me on the phone. Nígbà tó ń ṣàlàyé fún mi lórí ẹ̀rọ àgbéká. I was almost weeping. Mo fẹ́ lè máa sunkún. But God said. Ṣùgbọ́n Olúwa wí pé. What did I say? What did I tell you? Kí ni mo sọ fún ọ? Yẹ fi pé tí o bá ṣàì gbọràn sí nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ, èmi gan fúnra mi gan, àkókò ń bọ̀ tó èmi gan fúnra mi gan, bí mo ṣe lè kún fágbára lọ́hún tó, kí ló ṣẹlẹ̀? Èmi gan ò lè ràn ẹ́ lọ́wọ́. That means when you disobey the commandments of God, the word of God, the time is coming that even no matter how filled with anointing of God I am, I will not be able to help you. No man can deliver anybody. Kò sí ẹnikẹ́ni tó lè tu ẹnikẹ́ni sílẹ̀. Except God. Àfi Ọlọ́run nìkan. Bó ṣe wù kó kún fún anointing tó, bó ṣe kó fún agbára Ọlọ́run tó, ọmọ ẹ gan o lè gbá tó bá ṣe ìgbọràn. No matter how filled with the anointing of God you may be, even your own child, you cannot deliver that child if she or she disobey. Thus says the Lord. Báyìí ni Olúwa wí. My people. Ẹ̀yin ènìyàn mi. I am in your midst. Èmi bẹ́ láàárín yín. I want to deliver. Mo fẹ́ tú sílẹ̀. As many as are ready. Iye àwọn tí wọ́n ṣetán. But are you ready? Ṣùgbọ́n ṣe ṣetán bí. To flee from sin. Láti sá fún ẹ̀ṣẹ̀. Call upon me. Ẹ ké pè mí. And I will answer thee. Èmi yóò sì dá yín lóhùn. And show the great and mighty things. Àmì yóò sì fọwọ́ láti alágbára wọ̀nyí. Which dànù ẹnu. Èyí tí ẹ̀yin kò mọ̀. Zero foes. Ní Olúwa àwọn ọmọogun wí. Begin to talk to him right now. Ẹ máa bá a sọ̀rọ̀ báyìí. The boy is in your court. Ó wá kù sí ọ lọ́wọ́. Yes. Ọwọ́ ẹ ló dẹ́ kù sí báyìí. Ọwọ́ ẹ ló kù sí. The ball is in your court. Ọwọ́ ẹ ló kù sí báyìí. The ball is in your court. Olúwa lòun ṣetán láti gbà wá. The Lord has said he is ready to deliver us. Bó ṣe ẹnìkan ló ṣetán. If it's only just one person. Yóò gbá. The Lord will deliver him. Bó lè jẹ́ gbogbo wa ni. And if it's every one of us. Dédé náà ni. Also he will deliver us. He can't do it against your will. Kò lè ṣe lòdì sí ìfẹ́ rẹ. He can't do it against your will. Kò lè ṣe lòdì sí ìfẹ́ rẹ. Yes. Bẹ́ẹ̀ni. Tó o bá ṣetán, kò lè fi tipátipá mú ẹ. If you are not ready, he cannot force you. Because God has no power over our will. Torí pé Ọlọ́run kò ní agbára lórí ìfẹ́ wa. He has no power over our will. Ọlọ́run ò ní agbára lórí ìfẹ́ wa. Yes. Bẹ́ẹ̀ni. Call upon him. Call upon him. Kẹ́pẹ́. Call upon him. Kẹ́pẹ́. Call upon him. Kẹ́pẹ́. Kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Eré kà sí kòbò sí dàbà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rà kúrì kà sírí kà sí dàbà. Rà kúrì kà sírí kà sí dàbà. Eré kà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. As many as are ready today. Iye àwọn tó bá ṣetán lónìí. The Lord will deliver them. Olúwa yóò tú wọn sílẹ̀. Bẹ́ẹ̀ ni. Kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Eré kà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rà kúrì kà. Pray very well. Pray very well. Pray very well. Gbà dáradára. Pray very well. Gbàdúrà dáradára. Kúrì kà sírí kò sókòbò sí dàbà. Eré kà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rukúbà kúrì kà sírí kò sókòbò sí dà. Eré kà kúrì kà sírí kò sókòbò sí dà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Eré kà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Eré kà kúrì kà sírí kò sókòbò sí dà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Eré kà kúrì kà sírí kò sókòbò sí dà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Eré kà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Eré kà kúrì kà sírí kà sí dàbà. Rà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Eré kà kúrì kà sírí kò sókòbò sí dàbà. Rà kúrì kà sírí kò sókòbò.
Urika siri kusoko busida. Urika siri kusoko busida ba. Lakureka siri kusoko busida ba. Ereke siri kusoko ba. Ereke purika siri kusoko busida. Lakureka siri kusoko busida. Lakureka siri kusoko busida. Lakureka siri kusoko bu. Ereke purika siri kusoko busida. Lakureka siri kusoko busida. Lakureka siri kusoko busida. Ereke siri kusida shi. Urika siri kusoko busida. Lakureka siri kusoko busida. Lakureka siri kusoko busida. Lakureka siri kusoko busida. Lakureka siri kusoko busida. Ereke siri kusoko busida ba. Lakureka siri kusoko busida. Lakureka siri kusoko busida. Lakureka siri kusoko busida. Eh. Jesus name we pray. Amen. Deliver us, oh Lord, we pray. Deliver.
Yeah, good.
Jesus. Orica,
kore kasere kusoko musidaba ere ke kure kasiko soko musu ra kore kase yes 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 porika porika sida aha porika siri kasiba or aha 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 porika porika sida ereke porika sari kasu yes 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 aha yes Holy Ghost! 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 Aha! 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 Porika, porika, cinema! Yes! Yes, yes! Yes, yes! Yes, yes! Yes, yes! Yes, yes! Yes, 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 yes. Aha, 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 aha. Porika, porika, sari kusu kumusidaba. Ra porika, sari kusu. Porika, porika, sika. Porika, porika, siku subu. Ereke, puri, sari kasida. Ereke, puri kasidaba. Porika, porika, sidaba. Rakaba. Aha! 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 Amen! Amen! Yeah.
bachelors, spinsters, and bachelors, this message is for you. Yeke poika taiga taiga bo, yeke taiga se, yeke poika ta. Why allow the devil to manipulate your dreams? Why allow the devil to manipulate what I have in plan for you? Yeke poika ta, yeke se, yeke se, yeke bo. Instead of asking me, why I'm so much bad, why it's so short. I could break it to anyone. You could break it to a single boy. You could break it to a boy. You could break it. I want to say, God, you died for me so that I may live. You died so that I may live. You could break it to, and I want you to give me, the husband. The husband that is ready to lay down his life for your work. Yeke poika tiger sa, yeke bo. Instead of asking me for your desires, yeke poika tiger sa, yeke bo. Yeke take sa, yeke bo. Yeke tiger sa, yeke poika sa, yeke poika sa. And to the parents, my daughters and my son, yeke poika tiger sa. I want you to start praying for your children. Yeke poika sa, yeke sa, yeke poika sa, yeke bo. Than ever before. You can point a tiger, psycho, point a tiger, you can book, you can say, because the vessel I am using right now is not a power, neither is your might, but because of the prayer of our parents, the prayers of our parents with the wept over her. You can point a tiger, you can point a tiger. That's why I decided to have an account. So you can see. Don't say because they are coming to church, they are going for Sunday school. You won't monitor them, you won't pray for them. You can say because the devil is bringing out devices to destroy children, youth. He knows that is going over here. He knows that is going over here. So he's looking for people. He's looking for children. Youth that will follow him. Yeke poika ta. So I want you to stop praying. To stop praying. Yeke po. Than ever before. Yeke po. Yeke po. I have started. And I've done great and mighty things. Yeke poika tiger sa. Yeke poika tiger sa. Yeke poika sa. Yeke sega poika sa. Yeke po. Yeke sega po. Eje Jesu la bara. Eje Jesu la bara. Kosogu tole bori re. Eje Jesu. Eje Jesu la bara. Amen. The message oro na Olorun ba awon odo soro o de ba awon obi soro si awon obi Oluwa pe ki awon obi ko ma gbadura dada fun awon omo won ju ta teyin wa lo tori pe satani ti jade o ti wa nita pelu arekereke re pelu oniruru ona lati fi ye okan awon odo pada ati pe ke ma so pe tori pe won wa sile ijosin tabi boya won wa sile eko jo isimi e fi won le si tara won pe e tubo ma gbadura fun won ju ta teyin wa lo and to the youth also Oluwa so pe ki awon odo ki won jowo kan won ati aye won fo won olorun patapata pe tori pe satani nfe lati ni won ohun olorun si da won si fun lilo ohun ni ati fun awon okunrin ni ola to je apon ati obirin iyan pe awon okunrin ati obirin to nwojo oluwa fo oko ati fun aya oluwa pe ki ru awon eniyan be ki won to ohun oluwa lo ninu adura kaka ti won gba satani laaye lati ma yi ala ma gbe ala itan wa ba won ohun oluwa to ohun da won ohun ti da won pelu eni ti yo je gungun ha ti won ohun ti
sí ni fún ọ tí wọn bá gbàdúrà òun olúwa yóò fún ọ ní ìfẹ ti òun olúwa amen amen iṣẹ tí ọlọrun rán sí àwọn ọdọ the message that God has sent to the youth by his grace nípa orí ọfẹ rẹ ó wà authentic o òtítọ ni pray the Lord hallelujah ó tọ mo sọ fún wa yẹn o I'm telling us the truth emi o so pe tori po je daughter mi and therefore ke ma back god forbid on gan fun re mo ma n ba wi ju awon ma omo to je omo ti ta lo tori fun kini mo mo pe fu so e owo mi lo wa and therefore gbogbo ona ti ba gba lo ma fi ba wi so ise yen ki se pe lati nu ara o te ba de ri ise ti mommy paul to wa je fun mi laaro yi just the same thing kele mo wi pe ki se manipulation praise the lord hallelujah for you kan ni pe awon agbalagba ni si ale so pe we bi won ki en ba le gbo lowo won ko se kan to jo be o there's nothing like that ti o ba le ma fi tokan tokan gbadua fa won omo e pe kan lo ko fun won ni oko rere ko fun won ni aya rere kan ma si gbe kan ma si leya oluwa yo bi ele re o tori fun kini satan ti o fe make sure wi pe ko si odo kankan to dodo oluwa If you cannot pray for your parent, for your child as a parent that God should choose for them the bone of their bone, and if you allow them to marry because the devil does not want any youth to make it to heaven, the Lord will require from you. Praise the Lord. Hallelujah. Bi ise ti mommy Paul to wa je fun mi laaro eni yen o ko je pe mi o ti se lori even gan o lo ni message fun ti ministration gan papa awon ushers won fun mi ni sibe mi o gba laye ke le mo wi pe ninu ijo yi emi gan funra mi asiri mi obo asiri o se debo lai te ba shy to even for you to know also even I myself in this church my secret is not covered and my secret will never be covered if I do unjustly because mommy Paul this morning the same message he delivered to me this morning is in line with the prophecy we have just heard concerning the youth it is authentic we are not matchmakers a kì í ṣe ẹni tó ń fi ọkọ àti aya fúnra wọn. No. Rárá. Tí a bá ṣe bẹ́ẹ̀. If you do that. Ẹ̀gún wà lórí èmi àti ìyàwó mi. There will be a curse over me and my wife. Nípa bẹ́ẹ̀. By this. Má ló ẹ lọ bá pastor. Gbogbo àmì the pastor. Ìwọ fúnra rẹ ló máa gbàdúrà. You yourself you will pray through. Tọ́lọ̀ máa farahàn ẹ́. And God will reveal to you. As a youth. Gẹ́gẹ́ bí ọ̀dọ́. Why the parents. Àti àwọn òbí. A máa fi tọkàntọkàn gbàdúrà fún wọn. And wholeheartedly we pray also. Let me tell you this. Jẹ́kí sọ èyí fún ọ. Tí ìyàwó ẹ. If your wife. Tàbí ọkọ ẹ. Or your husband. Tàbá ọmọ ẹ. Or your children. Tọ́ bá lọ sọ́run àpáàdé. If they should go to hell. Tó olúwa rí pé ò ṣojúṣe ẹ. Because you fail to do your duty. Ìwọ náà ò lọ síbikíbi. You yourself you are going nowhere. And that is the Bible. Bíbélì sì nìyí. Bọ́mọ ẹ ti ẹ̀ṣẹ́. Even if your child, your daughter. Tàbí ìyàwó ẹ̀ṣẹ́. Offended you. Tàbí ọkọ ẹ ṣẹ. Or your husband or your wife offended you. Tó o bá dáríjì tọkàntọkàn. If you fail to forgive wholeheartedly. Kó dẹ̀ máa gbàdúrà fún. I'm be praying for them. Kọ́lọ́ mọ̀ wípé o ṣojúṣe ẹ. And for God to see you that you have performed your responsibility. Ìgbà yẹn ló tó bọ̀. That is when you are free. Go and pray about it. Ìwọ lọ gbàdúrà nípa rẹ̀. Maybe you take side pẹ̀lú ẹnikẹ́ni. I'm not taking side with anybody. Either husband, wife, children, God forbid. Ká má rí bóyá ní ọkọ tàbí aya tàbí àwọn ọmọ ni mi ò gbèsè ẹyẹ nìkan ni. Give me anything. Fún mi ní ohunkóhun. And I will tell you the truth. Ìmá sọ òtítọ́ fún ọ. God has raised me up. Ọlọ́run ti gbé mi dìde. To teach the whole counsel of God. Láti kọ́ ni ní gbogbo òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Whether you bear or forbear. Bóyá ẹfẹ́ tàbí ẹkọ. Àti mi ọmọ yín kékeré. As little as I am. Olúwa fẹ́ kí n ṣàtúnṣe ọ̀nà mi. God wants me to amend my ways. Kó ba lè dára fún mi. So that it shall be well with me. Àti ìdílé mi. And my family. Likewise every one of you. Bákan náà ni fún ẹyẹ nìkọ̀ọ̀kan wa. And it shall be well with us in the name of Jesus. Amen. Yóò sì dára fún wa ní orúkọ Jésù. Jésù ṣe àbí ó ṣe. Has Jesus not done it? Ó ṣe díẹ̀. Rise up and begin to bless him. Begin to bless him for what he said. Bless him, bless him, bless him. Appreciate him, appreciate him. As he appreciates him, appreciate him. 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 Appreciate him.
Our God is a good God. Ọlọ́run wá jẹ́ Ọlọ́run tó dára. Our God is a good God. Ọlọ́run wá jẹ́ Ọlọ́run tí ó dára. He loves us so much. Ó fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀. What a loving God. Bàbá tó nífẹ̀ẹ́. What a loving God. Ọlọ́run tó kún fún ìfẹ́. What a loving God. Ọlọ́run tó kún fún ìfẹ́. What a loving God. Ọlọ́run tó kún fún ìfẹ́. Bẹ́ẹ̀ni. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Father, we thank you so much for that which you have done in our lives today. We thank you, Lord, because you have delivered us whole. We thank you, Lord, because you have purged us this morning. We thank you, Lord, because you have visited our foundation and our generation. Glory, honor, adoration be unto your name in Jesus' name. Thank you, Lord, because we are your children. And you love us so much, you did not hide us. You don't hide yourself from us. You don't hide your face from us. You are letting us to know your heart towards our life day in, day out. Father, accept our thanks in Jesus' name. Daddy, as your children, we are praying, we are asking. We want to please you in every day of our life. Daddy, help us to do so in Jesus' name. Amen. The power, the spirit to obey you, to live our life for you daily. Daddy, bestow upon our lives today in Jesus' name. Amen. Daddy, we will not fail you. Our generation will not fail you. In the mighty name of Jesus. Thank you, Lord, because you have done a great and mighty things in our life today. For we continue to praise you forever and ever in Jesus' name. Let's shout, thank you, Jesus, several times for what he has done for us today. Thank you, Jesus. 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 Thank you, Jesus.